Caro, è caro. È caro. Ẹ̀káàárọ̀ mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí ẹ̀káàbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo ọmọdé, mo kí gbogbo àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí, a kú ojúmọ́, a kú ọjọ́ Àlárúbà. Ṣé Àlárúbà ni àbí Àlàmísì? Ẹ̀káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìyálẹ̀ta. Bẹ́ ṣe ń wọlé, ẹ jọ ẹ bá wa pín ètò yẹn. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba ẹlẹ́dàá, ọba tẹ́ẹ̀dá, ọba ṣẹ̀dá, ọba wẹ̀dá, ọba tó mú ayé ọjọ́ òní. Ẹni tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ẹni àkọ́kọ́, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó ni ohun gbogbo, tó ti mọ òpin láti ìbẹ̀rẹ̀ ohun gbogbo. A rí ìró àlá olódò tó mọ ààrẹ, òun la júbà fún. Kábíyèsí ọba tí ń fi ọba jẹ, tí ń rọba lóyè. Ẹnikẹ́ni kò lè báwíjọ, òun ni kí gbogbo wa máa kí ní gbogbo ojúmọ ayé wa. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ wọlé, ẹ bá wa pín ètò yìí káàkiri. Samson Adékúnlé, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Lára Ayọ̀, ẹ káàbọ̀. Ọlọ́wọ́ Bọ́tìnmi Àtàtà, Ọládiméjì Ọbágúnnú, ẹ káàbọ̀. Yẹmí Tọ́pẹ́, Ọláwọ́yin James. Gbogbo yín pátápátá ni mo kí Ọlárewájú Àdàbà Ajíbíkẹ́, ìyá wa Àtàtà, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ káàbọ̀, ẹ bá wa pín. Ìyá mi Hidayat Muraina, ẹ káàbọ̀. Alájà wa nìyẹn. Ọlálẹyẹ Monday Elijah, Mulikat Abdulgafar, mo kí yín ìyá. Prince Akinwalé Abbey Laja, gbogbo yín ni mo kí. A kú ojúmọ́, a kú ọjọ́ mẹ́ta o. Olórí Orítókẹ́, ìyá wa Àtàtà, àwọn olórí tó gbásí. Ẹ káàbọ̀, Jágdógunómi, ẹni Odùnmọ́ Ọláwálé, bàbá mi. Ẹ káàbọ̀, Adédèjì, mo kí yín. Ẹ káàbọ̀, Iwa pẹ̀lú ẹwà, ìyá wa Àtàtà, ẹ káàbọ̀ sórí ètò. A dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá lónìí, a gbé ẹlẹ́dàá ga. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé sórí ètò, ẹ jọ̀ ẹ́ dákun. Ẹ bá wa pín ètò yẹn bẹ́ ṣe ń wọlé. Ẹ̀yin tí ẹ̀ tí lọ sórí YouTube, ẹ bá wa lọ sórí YouTube náà. Ẹ lọ pín níbẹ̀, Ọmọọba Alànà ni orúkọ wa lórí YouTube. Ẹ bá wa pín ètò yẹn. A ò ní pẹ́ lónìí, ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ wípé ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni. Ara ń fẹ̀sẹ̀ mi, ẹ má bínú. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ọmọ́túndé Anjorin, ìyá mi Àtàtà, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín ni mo kí o. Mi ò yọ ẹnikẹ́ni nílẹ̀, àbá mọ̀ bóyá ojú mi ti fo àwọn orúkọ kan, ẹ má bínú sí mi. Ayọ̀dẹ́lẹ́ Túndé, mo kí yín. Baálẹ̀ Bàbá, mo kí yín. Ọlárewájú Taiwò, ẹ káàbọ̀ sórí ètò. Báwo ni agitation wa ṣe ń lọ? Báwo ni eré-èje self-determination, báwo ló ṣe ń lọ sí? Báwo ni ọ̀rọ̀ ìjàngbara òmìnira tilẹ̀ tiwa, báwo ló ṣe ń lọ sí lọ́dọ̀ yín? Ṣé àkàrẹ̀, kò lè ṣẹlẹ̀ kó má jẹ́ wípé ó ń rẹ ara, ẹ má jẹ́ kó rẹ ọkàn. Ó lè rẹ ara ṣùgbọ́n ẹ má jẹ́ kó rẹ ọkàn wa ní gbogbo ibikíbi tí a bá wà. Lónìí, torí àkókò wa, iṣẹ́ pàtàkì kan òun ni wọ́n rán mi láti kéde síta. Nítorí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri. Ṣùgbọ́n kí n tó lọ sínú ti mẹ́sẹ̀jì tòní, torí pé wọ́n ní tígi bá rẹ́ lu igi tòkèrè tókè ẹ̀, òun la kọ́kọ́ máa yọ kúrò níbẹ̀. Bàbá Èkìtì, bàbá Èkìtì, bàbá mi l'Èkìtì, gbòsà for you o. Ojúmọ́ la fi ṣe láàárọ̀ yìí, a ní ká sáré jẹ iṣẹ́ kan ni. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, ọba òkè á bá wa dúró tì yín. Ẹ ò ní ṣìṣe o. Ọkọ ọba àdáaba kò ní ṣá wa lẹ́sẹ̀ o. À ní fi ohunkóhun tó ń dùn mọ́ wa nínú, à ní fi ṣe lágbára Ọlọ́run. Yorùbá nation no going back, Yorùbá nation now, freedom now, self-determination now. Kò kúkú sí ẹ̀ṣẹ̀ ńbẹ nínú pé ká gba òmìnira. Ó ti di dandan pé
máa bí ẹrú bá pẹ́ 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 lábẹ́ ẹlẹ́rú di dandan kó gba òmìnira lọ́jọ́ kan. Òmìnira yẹn náà òun la wá ń jà fún tá a fi ń sọ wípé ilé ti tó lọ ilé ti yá lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ rally ní ọjọ́ Jimoh, ọjọ́ Ẹtì tó kọjá ní Washington DC tí a jọ lọ ṣe Solidarity Rally fún bàbá wa Sunday Adeyemo Igbowo. Gbogbo yín pátá ni mo kí o, àwọn tó fi ọ̀nà wọn sílẹ̀, ọ̀nà jínjìn, gbogbo àwọn tó wá, gbogbo yín pátá ni mo kí. A ò ní ṣìṣe, a ò ní ṣìrìn. Wọ́n ní kò tó nǹkan ní mú ni sọ ní dahun. Ìyẹn náà ara ẹ̀ náà ni, ara ìrìnàjò òmìnira náà ni. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan wọ́n bu ẹnu ẹ̀tẹ́ lu gbogbo rally tá à ń ṣe, gbogbo ẹ̀ là ń gbọ́ bí wọ́n ṣe ń bu ẹnu ẹ̀tẹ́ lu. Ó ṣe ní láàánú pé báwo la ṣe máa rí àwọn èèyàn tó máa pera wọn páwọn ń jìjàngbara fún òmìnira. Ẹ ń jìjàngbara fún òmìnira, ẹ dẹ̀ ń bẹnu ẹ̀tẹ́ lu àwọn tó ń ṣe rally, ẹ ń bẹnu ẹ̀tẹ́ lu àwọn ẹni wọ́n ń jó kiri ni, wọ́n ń rìn kiri, kíni rally, wọ́n kàn ń dára wọn láàmú ni. Ẹjọ́, ẹ má wo tàwọn ẹlẹ́gàn, ẹ má jẹ́ ká wo tàwọn tó jẹ́ wípé wọn ò ní nǹkan kan tán máa ṣe. They don't have any strength, they don't have anything to offer. Wọ́n fẹ́ wà relevant ni. Látayébáyé làwọn èèyàn ti ń fi ẹ̀rònú wọn hàn. Kó tó di pé ìjọba àwọn mú wọn lẹ́rú tó ń kó wa lẹ́rú kiri tó ń sọrun wájú pọ̀ mọ́ tẹ̀. Ní àtayébáyé ní ìjọba Yorùbá Kingdom, bàbá mi the real truth. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe. Ẹ jọ ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti subscribe ní YouTube wa, ẹ lọ sí YouTube, ẹ bá wa subscribe síbẹ̀. Ọmọọba Àlànà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà stream lórí ọmọọba Àlànà náà. Ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa subscribe, ẹ bá wa like button yẹn. Báwo lo ṣe máa sọ wípé òun jìjà agbára? Òun jẹ́ ẹ̀jẹ̀ agbára. Gbogbo o wa ń tako ìgbésẹ̀ tí àwọn èèyàn bá ń gbé lọ́tùn lósì láti sọ wípé ká bọ́ kúrò nínú oko ẹrú tá a wà. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá ń tako ohunkóhun tó ní, àwọn tó ń ṣe rally ń dára wọn láàmú ni. Àwọn tó ń ṣe rally wọn kàn ń tanra wọn jẹ lásán ni. Ẹ gbé gba tẹ ẹ fẹ gbé yẹn, ẹ jẹ ká mọ ẹyẹ tẹ ẹ fi sápò tẹ ẹ fẹ fi gba òmìnira. Látayébáyé ni àwọn èèyàn ti ń fi ẹ̀rúnú wọn hàn nígbà tí ìjọba Yorùbá gan tó sì ń jẹ́ Yorùbá Kingdom táwọn aláàfin jẹ́ aláàfin tó bá ń jẹ ọba nílùú ni wọ́n ti ń fi ẹ̀rúnú hàn. Pẹ̀lú ewé lọ́wọ́ tí wọ́n jáde síta, wọ́n á tú sádùúgbò, wọ́n á lọ sí ààfin ọba láti lọ fi ẹ̀rúnú wọn hàn. Protest is not just coming today, it's not just happening in our time. Protest, ó ti ń ṣẹlẹ̀ látayébáyé, ìjọba ló bàjẹ́. Ìjọba wa ni ò lófin. Ìjọba wa ló jẹ́ wípé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Ètò ìjọba tiwa ló jẹ́ wípé kò sí bí ariwo ṣe pọ̀. Bí o ṣe pariwo tó sunkún sunkún, àwọn ò ń ṣe abiyamọ tó létí mọ́. Abiyamọ ti wọn, etí wọn ti di, wọn kì í gbẹ́kun ọmọ wọn torí wọn lọ́mọ. Wọ́n mọ̀ pé àwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í ṣọmọ wọn. Mélòó ni ká wá tún sọ nípa ti àwa tó ti ẹ̀ wà ní òkè òkun? Ó gbà mí lójú tì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tá a láà ń jìjàgbara tó jẹ́ wípé ìdí condemnation lẹ máa wà, ìdí ìbàjẹ́ lẹ máa wà. Ẹ̀yin gangan dẹ̀ ni, ẹ̀yin gangan ni àṣebàjẹ́ tó wà lábẹ́ ìjàngbara tẹ̀ ń ṣe ìbàjẹ́ kiri. Àsìkò yín ò tíì tòó. Nígbà tí àsìkò yín bá tó, gbogbo yín lẹ máa gbóhùn ara yín, kò sí béèyàn ṣe só kí só márùn-ún. Bí só ẹ ò dẹ̀rùn, bó o bá lo yàgbẹ́ tó ò nùdí, ó di dandan kó rùn síta lọ́jọ́ kan. Òṣùwọ̀n yín ò tíì kún ni. Mo mọ nǹkan tí mò ń sọ, òṣùwọ̀n yín ò tíì kún. Gbogbo ẹnikẹ́ni, àwọn àmì àti àpẹẹrẹ tá a máa fi hàn nìyẹn. Tó ń sọ wípé wọ́n jẹ́ wọ́n ṣe rally, wọ́n ń jáde fún rally, wọ́n ṣe rally pé wọ́n kàn ń dára wọn láàmú. Rally kọ́ lẹ máa ṣe, ṣé diplomacy lẹ fẹ́ jókòó sí? Ṣé diplomacy nìkan ló máa gba ìjàngbara òmìnira? Ẹ jọ̀ọ́, mo bi gbogbo yín. Bàbá gan nígbà tí bàbá tún wá síta last 2 weeks tí mo ṣe iṣẹ́ interview pẹ̀lú wọn, tí bàbá ṣe ń sọ pé kinní yìí a ti rò pé ojúbọ̀rọ̀ ijó àtayọ̀ la máa fi gbà. Ijó àtayọ̀ yẹn ni diplomacy tí wọ́n ń sọ. Níbi tí wọ́n ti ń pààyàn lọ́wọ́lọ́wọ́. Ẹni tó ń jà fún òmìnira, wọ́n sì ti mọ́lé lọ́wọ́lọ́wọ́, ẹni kí wọ́n dákẹ́, ẹni kan máa wòran, ẹni kan ṣe yẹn lókàn, ẹjọ́ ewó lókàn.
àbọ̀ wa bá lọ̀rọ̀ tàwọn yẹn. Ṣùgbọ́n mo fẹ́ encourage gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe solidarity support, gbogbo ẹ̀yin tẹ̀ ń káàkiri, tẹ̀ ń fi ẹ̀rọ̀nú yín hàn, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé flyer, tẹ̀ ń gbé banner, tẹ̀ ń gbé placard kiri, gbogbo ẹ̀yin tẹ̀ ń wọṣọ dúdú, tẹ̀ ń wọṣọ funfun, tẹ̀ ń káàkiri pé release Igbòho Yorùbá nation now, gbogbo yín pátápátá ni èmi kí ni mo salute, torí iṣẹ́ takuntakun lè ń ṣe. Ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni ni, torí pé ẹ ní nǹkan tẹ máa họ́bà kò dẹ̀ ń ṣẹ̀yìn lẹwà ní ìcháàjì ẹ, ẹ dẹ̀ ní nǹkankan tẹ máa ṣe, ẹ ní nǹkankan tẹ máa ṣe, ẹ nó ti tọ́ nínú, ẹ ní hidden agenda, òun lẹ̀ ṣe lè jáde, ẹ lè ẹ bára wájú ṣe, ẹ bárú òjì ṣe, abẹ́nú náà lẹ máa ti máa ṣe. If you know you are sure of the self determination you are fighting for, you need to come forth. Jẹ́ káwọn èèyàn jẹ́ kí wọ́n mọ iṣẹ́ tó ń ṣe. Tó o bá ń jà fún òmìnira lóòótọ́, gbogbo ọ̀nà tó bá wọ òmìnira yẹn ló máa ma ní ìfọwọ́sowọ́pọ̀. Even tí àwọn idea tí wọ́n bá ti ẹ̀ ń sọ gan, tí o bá lọ in line pẹ̀lú nǹkan tí wọ́n believe ní, you will not stand against it, because láti condemn àbí láti judge àbí láti fẹnu ẹ̀tẹ́ lu gbogbo ohun tí anybody bá ń ṣe. Ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ dẹ̀ pera yín lólórí, ẹ dẹ̀ pera yín ní ẹ pera yín ní ògbóǹtagìrì jẹ comrade jagunjagun fún òmìnira. Irú ajìjàǹgbara òmìnira wo lẹ̀yìn jẹ́? Bí kan bá fẹ́ kọ́lé, ẹni tó máa gbé oúnjẹ, èyí tó máa gbé oúnjẹ nínú wọn á gbóúnjẹ, èyí tó máa lọ fọ lànà lànà nínú wọn, èyí tó máa lọ kọ́lé á máa kọ́lé nínú wọn, gbogbo wọn máa fọwọ́sowọ́pọ̀ ni, tí tàwọn èèyàn wa kan ni mo rírì o. Ajìjàǹgbara ló pera ẹ, lẹ pera yín, ẹ kóra yín jọpọ, ẹ dúró sì di ọ̀tẹ̀, tí ò bá ti ṣẹ̀yìn lẹ̀ wà ń bẹ̀ báyìí, ẹ rọ́bìṣì nǹkan tó bá ẹ nífẹ̀ kó ṣeé ṣe ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń tẹ̀síwájú, gbogbo àwọn tí wọ́n jẹ́ kó sún wọn, tí wọ́n jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹ má rò pé ẹ̀yìn nìkan lẹ máa, ẹnìkan ṣoṣo, èmi sì máa ń sọ, ẹnìkan ṣoṣo kò lè gba òmìnira, ìwọ nìkan ò lè gba òmìnira. Ṣé Mósè nìkan ló kó àwọn ọmọ Ísírẹ́lì jáde dé ilẹ̀ ìlérí? Ṣé Mósè nìkan ni? Nara. Torí ẹ ló fi jẹ́ wípé wo rọra ẹ, rọra ìwọ tó bá ń ṣe gúlé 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 tó ń sọ pé nàmí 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 èmi nìkan ni mo wà ń bẹ̀, èmi ni wọ́n gbọ́dọ̀ rí, èmi ni mo gbọ́dọ̀ start eléyìí, èmi ni mo gbọ́dọ̀ wà ń charge, mo gbọ́ pé ní project yín nìkan. Kò sí ẹnìkan ṣoṣo tó lè sọ pé òun lòun máa gba òmìnira. Ẹni tó bẹ̀rẹ̀ ẹ̀ lè má parí ẹ̀. Mi ò gbàdúrà pé kí gbogbo àwa tá a bẹ̀rẹ̀ yìí ká má parí ẹ̀, torí pé lágbára ṣelédùmarè. Òmìnira odùdú wa nation, ó máa ṣojú gbogbo wa, àjọ máa jọ láìní. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa fara wa sílẹ̀. Even if you don't have anything to offer, keep quiet, máa pàtẹ́wọ́, àbí kó máa sùn, àbí kó di ṣíàrà lórí platform, máa ṣíà. Tó o bá mọ nǹkan kan tó o máa offer, ṣùgbọ́n ẹnu tó o bá fi ń bu ẹ̀tẹ́ lu gbogbo ìgbésẹ̀ kí gbèsẹ̀ tó o dẹ̀ lè sọ gbangba. Wípé àwọn tó ń ṣe rálì wọn kàn ń tanra wọn jẹ lásán ni. Ìkanirú ẹni bẹ́ẹ̀, mi ò mọrú àjẹ́ndà tẹ́niyẹn lè ní, mi ìmọrú option àbí mi ìmọrú plánù tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ máa fi sọ pé àwọn tó bá ń ṣe rálì wọn tanra wọn kàn ń wéṣí táìmù ara wọn ni. Ẹ̀yin ò sí ní fún yẹn, ẹ̀yin ò sí fún yẹn. Arrogancy, ó wà nínú ọ̀wọ́ ẹlòmíì, arrogancy. Ẹ ṣeun bàbá mi James Adansi, protest and rally remain valid avenue of expressing ourselves. God bless you my brother. Yes, but àwọn kan wà tó jẹ́ pé wọ́n jókòó sí ni pé wọ́n ó mọ̀ pé ò lè jáde báwọn ṣe rally, ò lè jáde báwọn protest. Ọ̀gá ni ẹ, olórí ni ẹ nínú group. Ẹ ní jáde, ẹ ní ṣe kinní kan, because you want to remain relevant, yet you don't want to be responsible, you don't want anybody to hold you responsible. Ẹ lè gbójú yín ṣe, ẹ lè ṣe kinní kan, ẹ jókòó sí nínú ibi tẹ bá fẹ jókòó sí wípé yes, bẹ́ẹ̀ máa làyàs, ẹ máa ṣe gbogbo àwọn diplomacy àbí gbogbo nǹkan tẹ bá ń ṣe, ẹ máa ṣe lọ, but please, ẹ má discourage gbogbo àwọn tí wọ́n bá ń sọ wípé àwọn jáde tó ń ṣe solidarity. Ní US ẹ wà gan kàn máa ń dùn mí pé kí ló dé tó jẹ́ pàwọ̀ Yorùbá máa, a tún máa ń gbọ́n ju àwọn tó, a máa ń gbọ́n ju àwọn tó bá bẹ̀rẹ̀ nǹkan lọ. Ṣé ìwé náà la kà débẹ̀? Ìwé tá ẹ kàkàkàkà, òyìnbó tẹ fọ̀fọ̀fọ̀fọ̀ tí ò dáa kan fún yín, òun náà ló ṣì ń yọ wá lẹ́nu.
I'm still coming on a topic. Emma Pade, meaning that in back the topic, eh, Daddy? The Jagabans. The Jagabans of self-determination. I want Jagabans to get up on hold. It on your shelling, eh, Joe? Topic in your mom mobile, a bag bomb beacon, a mutic, bob, a bag bomb beacon. It's my pen, no mobile, let it go. Nyak bara, shelled, the audio of any. Ewa sora indi, ewa mu agitation ye dani. Ewa krombo agitation ye la benu. Ewa jeke agitation, ewa fin fale. E fin fale because it is not your way. Kokin she way yin. Shugmo o ni kin shojo ro wa. Bugbe yin ten jade funrali. Bugbe yin ya wa yin ya rubo ojo akpa won ya mi. Akpa won, pa won, pa won. Eni kama fi enu rubbish won kiri. Ojo apa won baba mi won afi family le. I met a family ni last Friday to je wipe won gbe won omo kekere lati Texas won drive ni wa si US. Won drive wa si Washington DC. Ninu ojo atomo ati baby ati yawo ati baba gbogbo won ko ra mo sin e mo how many hours eyan ma fi drive lati Texas wa si Washington DC. And it come, just sit down in the corner commenting and typing and saying and speaking out and saying publicly, rally one is a waste of time. It's a waste of time. Loka itoe. Ninu Yoruba Kingdom. See, lati igba won aye baba wa to ba je pa won oba wa se nse bo se kori ni. Iwaju afin awon oba wa lo je kan ma se protest yen lo. Sugbon nigba ti won ti gba ase lowo won ko. Igba ti won ti gba ase lowo won ko ti won ti gba ase lowo awon oba to je wipe won ti so won deru won ti so awon oba wa gan deru won ti fi won sabe igbekun ohun na se di ani Yoruba Kingdom Yoruba tin se ijoba tipe ki ko ki se United Nations abi US abi any western countries not a bere protest lati ile Yoruba na tin fi erun nu won han pe en tin sele ninu ilu yi o ko ba wa lara mu. So if you're working for self-determination, truly, if you're a true self-determination freedom advocate, let me say it that way, self-determination advocate, you will never dare say any negative word about anybody rallying or protesting. Irrespective of your idea, I don't care. Irrespective of your ideas, I don't care. So if you rubbish whatever effort anybody is making because it is not your own idea or because you don't have any support for your own idea, that means there must be something hidden or agenda. Ninu te ba nse eje ka lo sinu eto ni ani awon otu ba nte oju aye ni won se won le ba wa be ni baba mi Samson won le jade abenu ma se pe kini meeting won mo meeting zoom se dada e ma ri won meeting zoom dada sugbon when it comes to real action you find real people doing the real thing action yen o ma ri won se and awon ti elomi o de lo to je pe I appreciate won ko se gbogbo en to jade na elomi o jade sugbon to je wi pe prayer won gbadura won fi owo support won se gbogbo e fun who is sponsoring anybody nobody appreciate them commend them ko mo ona ta ma gba yo sugbon adura wa ni wipe ka sha ti e bo kuro loko eru James Adamson said diplomatic option alone may not be enough, we continue to explore our avenue. God bless you, that's what we are saying, exploration all avenue because mo ona to ma gba wa eyin le ma ro pe diplomacy ni ke diplomacy ma gba mu eyin le ma ro pe rally gbogbo everything ta ba ti le fi se ni kakato all round lati wo pe ani we must be free. Is that not the message? That's the message. We must be free. Yoruba nation must, Yoruba people, Oduduwa people, awon omo Oluwabi, omo Karo Ojire, agbodo bo loko eru. That's what we are saying. E je ka lo sinu topic to me. Share, please. Mo ni Mordecai's message to the religious leader. Eyin olori elesin mo tun ti de eleda logun mi sin mo ti ni oro yi o ti pari nibi o tin to bi ose meta abi melo seyin ti mo se nipa Mordecai's message mo soro nipa awon dignitaries awon oba awon ajoye eyin olori laafin wi pe gege bi Mordecai se pariwo fun Esther ngba yen to so wi pe bo ba dake maro wi pe aafin to wa
agbègbè tó wà o máa safe o máa protect o máa secure irọ́ ni o torí pé kíni even they are coming to kill you in that palace they are coming to kill you in that palace. My baby said, but I'm not getting something. You said no war, no rally, then what? Abi? No, one more got on she. Emma, you can't get distraction. Igberaga, no, you Igberagani, Baba Milekiti, Igberagani. I want to one go, Annika Fumolo, Kafi support him. Eh, one won go labenu labe, and you let's open. Harry, what's it for you? Harry, Baba, I shall have been out to Tinima to bear labenu at home by evidence. Emi o mo iru ran wa o won tun wa evidence e ba okay a sise labenu mo won la ti pariwo ju won na ti tu asiri sita ju e ma gbogbon te ba ma se ni labele.com e be mi se ma so e ma se ni labele.com okay o awon eyan ti bere labele.com e fi owo support won gbogbo wa na ti so doli o le mo re eyin o le gan le ni soro o le o ma re iwo to n jale to n fi agitation jale o mo ara re iwo to fe fi agitation gba agbara to fe fi agitation gba position to fe fi agitation wo bi omo gbogbo nkan te nga kiri o mo ara e but one thing is sure a true freedom fighter is a selfless person and you can't change that person ko si nkan to fi and he's not loyal to anybody he will be loyal to his conscience to his creator and to the cause to believe in that's a self determination advocate a true self determination advocate ke wa fun wa lowo eni e fe ri sample nti won se e de tun fe kan pariwo e tun fe kan ma kigbe kan ma pariwo sita ogun de nko yin lo ogun de ja yin then ewo le fe se gangan ewo niyan yoruba fe se iran mo karo ojiri ewo la fe se gangan gbugbe yin eyan mi nile loko te nwo mi loni gege mo se so bo lo npa awon medical message to the dignitaries on la pari ni bi ose melo seyin sugbon leni oro na tu sile lori mo so pe eyin iranse olorun eyin olori esin eyin baba wa ninu oluwa ba se ma npe won eyin iya wa ninu oluwa tolorun ti gba fun te ti lohun be ni ko mi so wi pe gbogbo won ko ni won lohun o I mean gbogbo won ni won lohun o gbogbo won ni gbogbo iranse olorun patapata lo olorun fun lohun sugbon mo n soro nipa awon to je pe olorun ti gba fun won won ni agbara yen won ni status yen won ni imisi yen won ni connections yen won ni oro yen lowo to je pe ko si bi ti won wo ko si bi ti won wo ta gba yo ni shake pe ah awon eyan yi won wo bi kan ko si bi ti won ti soro ti won ni mo wi pe won soro oro na ti sun kan yin bayi mo so bi ose meta seyin nigbati olorun fi si mi lenu lati so fun yin the Mordecai's message to you dignitaries and to you religious leader pe bi e ba dake ti e ro wi pe e wa ni palace e wa laafin e wa ni bi to comfort e wa ni camp e wa ni bi ti e fi fence yira yin ka ti odi mo yi yin ka ti e ni awon soldiers abawon olopa to nso yin abi kini kan o ni he was telling Esther don't think you will be safe don't think within yourself that in that palace to wa yen pe iwo na o ma ninu ajalu to nbo yi pe o ma bonbe o tori to ba gbe igbese o ni even your father's house and the household only everything will be destroyed mo de so nkan ti Esther se ngba yen o gbe igbese ko ma bo ti so wi pe e lo sinu adura ojo meta pelu mi ti mo ba ba oju rere pade adura ojo meta pelu awe ti won se sugbon ko fi mo be o wa gbe igbese o to oba yen lo wa awon ara igbu e fe pa mi won fe pa iran mi run eyin iranse olorun ko ti ma wole to wa wa se ko ti ma wole to yin wa ni bo le o sa si nigba to ba de tori gbogbo iranse olorun ti pa enu de mo fun wa lapere awon iranse olorun ninu oro olorun ti won dide lati doju ko awon ise ibi awon iwa ibi kita awon iwa kiwa to n sele di orile ede won nigba yen ninu bibeli te fin pa awon
Kí ló dé lónìí tí ó jẹ́ wípé a ò rí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn? Ìránṣẹ́ Ọlọ́run pọ̀ láyé ìgbà yẹn náà. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé they are prophets in the land, whatever they say, ó stand sure ni. Mélòó nínú ọ̀rọ̀ wa, àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ̀rọ̀ wọn ti dúró lónìí? Nobody sì fún sin any revelation láti ti máa sọ wípé báyìí ni Olúwa wí o, nǹkan tí Olúwa fi hàn mí leléyìí, nǹkan tí Olúwa ní ká ṣe ní orílẹ̀-èdè yìí leléyìí. Nítorí pé kíni, àwa náà ti mú iná àjèjì wọ orí pẹpẹ pẹpẹ tó yẹ ká ti gba ẹ̀mí sí. Kò ń ṣe pẹpẹ hótà tí wọ́n kọ́ sílẹ̀ mọ́ sọ o. Níbi tí a ti ń bá Olódùmarè tó ń bá wa sọ̀rọ̀, ibi májẹ̀mú, a ti defile ibi májẹ̀mú yẹn. A ti defile ibi májẹ̀mú, àwa náà ti mú ohun àjèjì, ohun tí ò tọ́, a ti mú sínú ayé wa, ti gbà á. Báwo ni ọlẹ́dọ̀ ò ṣe ni wá dákẹ́? Ó máa dákẹ́, kò ní sọ̀rọ̀. Òun ló fi jẹ́ wípé ẹ ò lè rí púpọ̀ nínú wọn kán máa fọhùn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin bàbá wa nínú Olúwa, ẹ̀yin ìyá wa nínú Olúwa, jàǹkàn-jàǹkàn tí Ọlọ́run ti fún lóhùn. Ẹ gbọ́ gbogbo ohun tó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lè máa rò pé kò kan ìjọ yín, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti jí gbé lára àwọn èèyàn yín. Ẹ lè máa rò wípé kò tí ì súnmọ́dọ̀ yín. Ẹ lè máa rò pé torí àwọn ìjọ kéékèèké tẹ́ ti fojú tẹ́ ń bẹ́lú, tẹ́ ti ràn lọ́wọ́, torí ìjọ míì gan wà báyìí, bẹ́ẹ̀ bá pè ìránṣẹ́ Ọlọ́run míì pé ó yá wá ṣiṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ní bíbá yìí, ó wá ṣe kinní kan, a máa wò wípé òun ti pọ̀ ju lẹ́fù yẹn lọ. There was a time in my home church, nílé, tí wọ́n pe ìránṣẹ́ Ọlọ́run kára wọn kọrin, àwọn olórin ẹ̀mí gbajúgbajà ni o. Wọn ò jẹ́ yéle wá síbi tí area church yẹn wà, wọ́n nítorí pé ibi lokality yẹn ó ti àwọn local area ni, wọn ò lè débẹ̀. How can you tell that you'll be safe when this rain, this desolation is coming to your doorstep now? Ẹ̀rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àkíyèsí kan ni wọ́n pè mí sí, mo ṣì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Níbi hideout tí àwọn kidnappers tó ń wà ní ilẹ̀ Yorùbá, ní Abẹ́kúta Igangan, ní Abẹ́kúta, níwájú Abẹ́kúta, níbi tí àwọn kidnappers wà, ẹni kò tí ì dé, ó ṣì ń bọ̀. Kò tí ì kan ìjọ yín ni, ó ṣì ń bọ̀. Èmi ò gbàdúrà kó kan ìjọ. Ẹ wo fídíò yìí, ẹ jẹ́ ká wò ó. Bó o bá dákẹ́ tó rò pé ee lọ ní kan wá wá fún yẹn kọ̀ọ̀kan tẹ́tẹ́ mílíọ̀n yẹn kọ̀ọ̀kan kìíní ìṣẹlẹ̀ ló ọ̀kẹ́ gbogbo yorùbá báyìí ni ṣẹ̀tìríṣẹ́ tá à ń ṣe báyìí gbogbo lé báyìí iṣẹ́ inú là ń ṣiṣẹ́ gbangba èní 3 oṣù kọkànlá èní ni wednesday àbí èní wednesday ìyàwó olùṣọ́rè ọ̀nà ti ẹ má sá ọ̀nà ti gbólùṣọ́ lọ kò ní pẹ́ sá. Ìyàwó ni sọ́ọ̀rì ọ̀nà ti gbólùṣọ́ lọ ṣe ń gbọ́ ògbólé èní 3 oṣù kọkànlá la wà yìí èní 3 èní wednesday ó ṣẹlẹ̀ lénìí. So àárọ̀ lẹ́ni spán sọ́pa yorùbá nation kí yorùbá dá dúró. Àwọn pípù wo? Àwọn Fulani yẹn. Ṣé ẹ̀dẹ̀ rí dájú pé Fulani ni wọ́n? Bẹ́ẹ̀ni Fulani. Fúnni ti lọ. Fulani ni gbogbo wọn. So ibi tó ti ní kí gbogbo wa kúnlẹ̀, ibi tá a ti kúnlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣàṣ gbogbo ara wa, wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀ wá ní gbogbo ara. Ta ló ní fóun? A ní kò sí fóun lọ wà. Ta ló ní fóun? A ní kò sí fóun. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bèrè pé bo lówó wà, aláàwọ̀ lọ́wọ́. Wọ́n mú ọkọ mi kọ́ ìbẹ̀rẹ̀ sí gbalé tì nìyẹn. Wọ́n bọ́ sí àlọ́kọ yín yẹn. Ìyẹn olùṣọ́ tó wà nínú báyìí. Pásítọ̀ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ni. Okay, ngba to se gbo se dobirin ni eyin na. Kilo wa fo ati won gbe eyin lo. Ibi temi bere si pelu omo le mi tin gbadura fun gbadura so lon ko lon jo ko dabre bo wa. Okay. Ki yan melo ni won ba sun mi bayi? Eyan meta. Se wa bi gba ton ba won sun. Mo wa nbe. Loju yin. Se e le mu to gege bi okay ka ri ni ri oluso. Eni to wa ni to pe ka ja ile oga. Oga na ni. So inu wa ma dun. Officially kẹ fi aṣọ yin aṣọ tẹ ni wọn fi jábálẹ̀ àwọn obìnrin yẹn ṣe
she se mu wa lo sibi to wa be se je ka lo bi oya se se ri bi e gbogbo ile iṣe nlo ta ba yin se group ni platform e ja jade si se se wa lo mo bi jaba le won yi aso eje re e me ti reje e ti ri e me je le o no going back se ri be ko to fun la le se mo ju le won yi mo pe na meta ni won jaba le won ona ko ti ka so lo Awon sisi meji agbalagba bi. Awon sisi melo? Sisi meji. 15 to 16 years. Omo 15. Ko ko awon na lo ni. Won ko won lo Yoruba Nation. Orile ede mi aduro. Tori iya yi ti poju. Odudu wa Republic aduro. Ominira ade. Nigba ta ba npariwo ta npariwo won se isin lowo o sele lanu won se isin lowo lowo ni awon people yen wole e ri bi ti nkan ba jede ko seru ni le ijosin olorun mo ko si eru pe ile olorun lele ko si ile olorun mo ko si bi mimo mo ni orilede Nigeria there is no any sacred place pe ibi aiwole leyi o ah nawon ton wo ori pepe ton ori pepe na to je wipe pepe na ti wa defile ile ijosin gan ti wa defile o la se so wipe ninu okan wa un gogon ni ile oluwa tori bi okan ba ti baje ah bi okan ba ti baje bi inu ba ti baje un gogo ti di baje ti gogo ba wa so wipe ani ka bo kuro labe igbekun gbogbo nkan ti o sele ti o kin sele ri ah nile ijosin won tin ji won ji drum set won ji guitar won ji megaphone won ji keyboard won tin jale won tin wole won tin gbe omo won tin se orisirisi nkan se ti ri aye gbo yin te wo video yen obirin meta ni won rape ni church obirin meta ni won rape eyin olori elesin wa gbogbo ta n pariwo fun losan loru baba Oyedepo David mo fi towo towo pe oruko yin baba Adeboye mo fi towo towo pe oruko yin baba Kumuye Sam Adeyemi baba Sam Adeyemi Pastor Paul Adefarasi gbogbo yin ni Olorun ti fun ni ohun ni orilede yi ko si dayin fun pe ke akan pe ton ma so wi pe oluso agutan on gbogbo ni oluso agutan ma se lati dapo bo agutan ki ikoko ko ma ba paje ejo ki le yin se fun awon agutan yin lowo lo bayi bawo le se mo ibi ti awon agutan yin rin si ti won sun si ti won je si se agbara yin le protect won ni lo ti to ri ofe olorun po be ni ori ofe olorun o wa fun awon eniyan re sugbon ejo e fe so fun mi pe sa won ti won lo gba ninu ile ijosin yen abi ti won fi papa sun yen ti won ja ibale won lona ito ejo sese ti won lo ga julo ni aba won yen ora anugba abi ka so wi pe won ti se olorun lolorun se lo punish won ani an so fun yin pe ijoba Nigeria ijoba orilede Nigeria o ti dojuru ko si abo mo obirin yen so pe won na funla ni yen won fowo te gbo ara mo won kina wa lara mo kina wa ninu ile ijosin e wo nkan kan ton fe se ko niyan je kin so fun yin te ba to ti gbo gbogbo eyin te se nreti 2023 te fe lojo e ti wo bo se nlo la number bayi se e ti wo bo se nlo la number ejo mo so pe to ba sele tan ko si bi to ma wa safe nigba ti kini to ba japo to ba jalule gbogbo eyin te dake emi ro pe gbogbo awon iranse olorun o ye ki won line up awon eyan won ki se pe o ye gbogbo yes adura n gba sugbon adura pelu igbese lo nsise o ye ki ati ma ri gbogbo awon ijo ke ti pe congregation ki gbogbo won ti fowo so opo o ya CAN Christian Association of Nigeria
ke match again niyan ijinigbe to nlo lorilede Nigeria ti o teyin lorun bo ba ti e je pe won Nigeria na leyin baba wa nse e ti e protest against gbogbo killings ati insecurity to wa ninu ile yin nibi ti Olorun fi yin se agbenu so fun o a o be sere wo a o be se yin wo ke to wole ogo a o be se yin wo a o be se mi wo a o be se wa wo ka to wole ka to lo si ile ogo ta le pa e mo para eniyan gan l'Olorun ti ma bere si be wa wo ara eniyan ni ebun ti Olorun fun yin ore ofe ti Olorun fun yin oruko ti Olorun fun yin ohun ti Olorun fun yin ejo ki lo fi fun yin nje lati ku oro jo ni ki se lati ku oro jo lati pese awon okan sile okan sile okan ito bewe lati gbe igbe aye lati fi ipile ipile to ma mu ki awon okan yen kon ro mo otito kan di ohun to nje otito mu lati pese okan sile fun ipada wa re se bi ohun to gbe gbogbo iranse Olorun sile fun ni ki se lati ko orojo bo ba je wipe gbogbo oro ti eyin iranse Olorun yi ni gbogbo to je pe mo mo wipe ati ri awon baba wa ninu Oluwa kan ti won ti le claim wipe awon le ya orilede Nigeria lowo baba wa kan ti so be pa awon le ya orilede Nigeria lowo lati fi san gbese e mo ni bi baba ba niru owo bayi teyin baba yi niru owo bayi mama wa Esther Ajayi gbogbo eyin ranse Olorun jankan o te wa je pe le Yoruba na ni gbogbo yin omo kaaro ojire ni gbogbo yin iran ti a fi fun yin niyan iran yin ohun ni iran kaaro ojire a fun yin ni ede yen e le pa han yin da be gboyin boju be lo te nso English te nso gbogbo e eyin eyan mi te ba fe pe wole e lafani lati ba wa da si eto yi e ba wa da si be ba gboyin bo ke ka Cambridge ke ka Oxford ke ka gbogbo awon best university aye yi ke in fact ke tun lo ke gba professor ke tun lo gba gbogbo kini ko change iran ti e je ko change tongue ahan ti Olorun fun yin gege bi iran ti e je iran omo kaaro ojire oni eleda da yin ibe ni a da yin si eyin se ma woran ki a pa iran yin esteri teyin nka iwe esteri teyin nka te fi ko awon eniyan te fi ko omo te fi ko awon eniyan ni oro Olorun esteri yen ko fi ohun ko kawo la ko kawo le ran nigba ti Mordecai to ke tata si pe so iwo lo gba oba jeun tori pe ojo ayaba ohun fe laafin ohun gbadun ohun wole galia e ri ba awon ayaba wa se nse awon olori e ri bon se gbayun awo mo pe bi npo meni kokan bamu layo won change garment orisirisi awon royal hello my life e ma binu si mi ti won gbadun ti won change orisirisi aso ti won tan fe lakakiri awalayaba awa ni queen of the everybody the world must bow to the queen yes meanwhile ohun to so wa di queen to so wa di olori eje agbe ipe yi ohun ni pe a ni iran to nje Yoruba hello ma e karo e seun o yes ma ati Kuwait ni mo tin pe ma e seun e fe ba wa da seto bene ma oya a n gbo yin yes ma se ri igba ti awon mas awon Mr. Willem lo si ibe yen lana mo n wo won live ko mo wa surprise pe nile Yoruba na ni gbogbo ru nkan bayi ti n sele awon omo ekeke iru experience wo na fe kiro awon omo ekeke ye fun won ni odidi Fulani won ni ki n se yankan o won ni bi yankan se n lo nikan yankan se n dide
nile Yoruba awon pastor wa yi won ri gbogbo nkan to nsele ma won tin wo pe ko le dodo won won ri nkan to nsele ko de da iranse Olorun la pe won awa ni won joba le lori awa ni won awa na la nlo si ijosin won awa ni won iya mi e gbo pe won na ti gbe oluso na mo gbo pe won gbo oluso won la won meka ni won ko lo mo ni ko lo mo 30 million wa ni kokan mo wo gbogbo e ma then ma to wo ma to kokko na ni jo e ni ana ye na ti gbogbo du wo ma ye wu ti wo ma ye sopo lo lo yo pe won so okun mo pe won ni ko ma paro ko sa paru ibe la won Mr. William kokko lo lana ko to di pe won lo sodo awon oluso yi won ni kon lo mo 30 million wa e jo awon teri ye ibo ni tell me gan ba ni 5000 naira dani gan ko ma dupe lowo Olorun won ni kon lo mo 30 million naira wa ibo na ti fe ri awon baba eri gbogbo nkan to sele won sa ni won Nigeria awon olori ijo won ti so pe won fe kon mu muslim sile pe kon fi muslim christian se bi a president kon fi muslim se vice president awon baba pastor awon eyan jankojankan won ti debate de lori se pelu ilu ta wa yi na won de gbe pe everybody so pe oke kodu kaluku da wa edewo papo na o ti ibo ba so ibo se mi gbo ti yoruba bo ti hausa ba se de mi gbo awa yoruba ita ba se de ara wa ede ara wa o ye ra wa so kilo de ta le da wa e won si won tu lo le baba ba ja ki to ye se governor ekiti ma so pe won mo nkan to nsele awon baba yi mo nkan to nsele e ma e ka puro fun ra wa gbogbo mo no mo nkan to nsele ile igbowo tu won wa gbogbo awon oba awon governor awon senator ye no mo gbogbo nkan to nsele won to won sa le 2023 ni gbogbo won le se 2023 yen so wa gbe anybody nigba ti o je pe awon eyan ilugun ti irogbo ko ti salafia ninu ilu ko sabo ninu ilu ko si nkan kan ma gbogbo le ten so ye awa la wa mo pe ilu orobo bo awon oloselu ye ko kan mo o bamu ni mo yo ma o ko kan mo o ibi ta won lo ye la won wo ma o e won kan to sele lanabra se ri video kan to sele lanabra to pa kamot bẹẹni pẹlu won 1000 abi 2000 ton a fun bẹẹni se tiri tinubu si bayi won ti package ewa bagi lanla won ma lo gbe si ba ona te se ma pe won nu won lo gbe awon store houses ni yen ni won a gbe si local government kokan look yes won wa gbe si local government kokan tan ba ti wa gbe si be awon na ajiele tawon na fe ku lo nbe won wa ma won bi agolo meji e jo gba wo la fe se le ida ati dibo ti sun wa ati gba ti mo ti wa kekere I'm going to 40 ni mo tin gba pe Nigeria o ma da e ma gbadura fun Nigeria o ma da e ma gbadura fun Nigeria o ma da di age mi ni Nigeria ma da mo ma so tawon eyan ba ni ton ba ni kin gbadura fun Nigeria ma na lo ni je kin gbadura fun Nigeria ma ni kankan ti ma fi gbadura fun Nigeria Yoruba nation le mi a ma gbadura fun pe ko lo je ka ri gba tori idunnu mi ni tin ba ri gba mo ni Nigeria na ko si kankan ti mo benefit nbe ti ni ilu mi ba da mi ni wa si Arab country wa sise na ma joko si ilu mi ajoko ti awon mo ti Nigeria se ti yeyin be so Nigeria mo ti gbadura fun Nigeria Oluwa ba mi tun Nigeria se Nigeria awon olori ta ni bi awon olori ta ni awon okanju a bamu ni mo yo won ki e pelu ara ilu ara won atebi won nikan na won de ro pe gbogbo ipe tawon eyan se won ro pe ko ni mo wo ma mo won a mo di ni won nkan ti o ye won niye se ti yeyin tori won fi aja awon eyan e se mi aja won ni ana ni ana ni won so pe won kowo won bi abi 2000 kini kan awon Nigeria ni ilu Arab country ton won ko won wa si Nigeria se ilu da ni won lo sise omo odo ni ilu o da ni be ni ya mi kono ba wa tule Yoruba se kono ba wa gba kono ba wa gba Yoruba nation ami o gba fun alagboro lo tori gbo awon pastor ye won mo kan ti won se o oloselu la awon pastor wa te ri ye ma o oloselu la awon pastor wa oloselu ni won o gbogbo won pastor Adeboye gbogbo won oloselu ni won o e be ka puro fun awa o oloselu ni gbogbo won o e seun tori akoko wa ma da yin duro e seun God bless you lawa lati Kuwait on le ti gbo yin ya wa lati Kuwait ni oloselu ni gbogbo awon pastor wa atawon afa atawon imam ti won so we pe won Nigeria ni ka ma tesi waju eyin eyan Anambra won pa awon eyan la Anambra akoko mi o po leni mo kan ni message fun awon to pera won ni olori elesin awon woli awon pastor awon alufa
awon imam gbogbo eyin te rin so ipe eyin en se oluso agutan te loruko te lola te nipo money that might not have been is an agitation or a calling on self determination to ba je wipe e ti wa ninu ipo to ye ke wa to ba je wipe e se ojuse ti eleda fi ran yin lati se eh boya ko ni nilo pe ka ti e ma so wipe a fe gba omi nira o Yoruba nation na boya ko ni nilo owo ti e ni yen te so pe le ya orilede Nigeria lati fi san gbese won to ba je wipe e ti lowo yen lati se awon ile iwe se ba won missionaries won sa gbe igbagbo na wa awon missionaries most of the schools are most of our fathers our mothers ti won lo na se bi missionary school na ni ti won lo lofe bi o ba te wa je missionary school mo gbogbo ti eleda ti jogun fun iyen to ba je wipe e ti lowo yen lati fi se aye to rorun fun awon omo eyan boyo gbagbo ninu esin e o ko gbagbo ninu esin e o lati fi ogo eleda han lati fi o tito bi olorun han ka awon eyan le fe olorun lati ara yin boya ko ni si gbogbo wahala Yoruba nation now Biafra nation now kini kan nation now bo ba je wipe e ti duro ninu ife olorun emi o so pe esi ninu ife olorun sugbon ife olorun ife ti eleda so pe ka se oni toju opo awon alaini toju opo alaini baba awon poor talaka te ba ti ko awon ile one challenge ni te ko lo beyen te fi ro awon eyan lorun se oro yin fe tan ni ati pe gogangan le mu oro yen lo gbogbo awon jet private jet emi o so wipe ka e magun private jet o sugbon se ise ti ton ni ile yin ni agbo ninu ile ijosi gangan to ba je wipe the number of people who cry day and night and say oh god have mercy on me too o sha need ti won fi cry pe have mercy on me to ba je pe soro aye won ti tan ni we dey be coming to be saying hey oh god have mercy on me have mercy on me ati kuna hello kola hi hello e karo e ka bo sori eto yes ma e ba ada si ni seju meji hello a ngbo yin yes ma eku oh e seun yes ma wa bo yin topic yin e wa very good and timely o se pataki tori pe emi na o ti ma n pa fun mi most of the time pe ki lo fa lasiko yi o ye ki awon iranse olohun na didi kon ba wa fun mo pe ami awon eyan paro sugbon awon to matter bu awon iranse olohun to se to lenu oro Nigeria so jare ni e yoba won ti tenu si rara e mo gbo ti House of the Rock yes soro na ti da ti le won ati Femi Emmanuel one time so yen wa mo ko won ti soro soke bo se ye and that they expect there but oro ti won so gan baba mi ki se oro ojo kan oro to e kan ma bi en ton kije kigbe ni aginju ni ton ma ma so kikan be tele awon kan wa ti je kon je soro kiki tele against the joba yi won leno ojo meta yi mi ko so much won so gugu e kan ai nkan ti ma ro wa ni pe boya ka ma gbadura ni aje ni ta ma gbadura dada je ka ma gbadura ka ma boya oni kankan ti o to ti won leji ti won fi abi ti boya ko oni kan ti o yi ti won ri ti o ton ma ri nkan ti mi ri nipa ile yoba o se ti o ni paro so ta se ba wa se ri lati boya won awon ori to be kolon si won loju kon ma ri bi ile yoba se ri won to sele Nigeria presently to Nigeria o le duro mo o bi bi yen se ri ko si mi me ri ko se le se le to le duro except awon ko ba ma ri ni slave forever ibi dem pa won yan ti mi o le slavery that shit to we need to move forward so ko lohun si agbugbo awon iranse olorun wa loju ko lohun si won leji kon le ri nkan to nsele the real picture nkan to nsele ati ninu ile olorun won tin wole ijosin lati kidnap lati rape jale pelu gbugbo agenda to wa gbugbo won se je so bi won se yan fold agenda yen beyen na lo se nlo so ko si ronbe gbugbo agenda yen won ti so faces don fe ma se o le da be pe beyen na ran se to ni pele oni 2022 so a gbodo
No, we must move forward and move out of that country. Kọlọrun ṣe àbá wa ṣí àwọn èèyàn Ọlọ́run wọ̀nyí. Kò ṣe pé kán rí nìkan ṣùgbọ́n kán gbégbésẹ̀ nípa ẹ̀. Máa kán sọ̀rọ̀ kán dẹ̀ tún gbégbésẹ̀ nípa bá a ṣe lè kúrò. Nǹkan tí ó léwe fún Nàìjíríà ni pé kí Nàìjíríà pé á jẹ́ bẹ́tà gbogbo Nàìjíríà kan tó bá yẹ kó yí gbogbo àwọn tó gbéra wọn lórí sí. Torí kí Biafra bá lọ, tí Yorùbá bá lọ, tí Middle Belt bá lọ, tí àwọn arẹwà náà lọ. Kò dẹ̀ ṣe tí yà máa jẹ́nu region mẹ́tẹ̀ẹ̀ta, ó ní kálukú ní tí a máa jẹ ẹlẹ́dàá ti fi fún wa. Bẹ́ẹ̀ni mẹ́rin ládẹ̀ bẹ́ẹ̀kì ẹ̀ dáadáa torí competition àwọn oníkálukú àdẹ̀ lè ṣe a ṣe according to their potential, wọ́n dẹ̀ lè ṣe. Wọ́n dẹ̀ máa jẹ́ healthy competition kò ju oníkálukú àṣe. A jẹ́ country to the stand kò dẹ̀ ní sí ìdàrúdàpọ̀ bí èrò èyí tó ń wà nítorí ète country kankan a yẹra wọn. Bẹ́ẹ̀ni gbogbo Yorùbá ń sìn èdè wa yẹra wa gbogbo àwọn Biafra èdè wọn a yẹra gbogbo àwọn South South náà bí jí wọn a yẹra ilẹ̀ ní Middle Belt and then àwọn arẹwà náà máa ṣe Fulani Hausa wọn lọ. So I just pray pé Ọlọ́run kọ́lọ́run ṣí àwọn ìránṣẹ́ Ọlọ́run both the north and the south lójú láti tiẹ̀ back up nìkan bá wa fóun sí. Ọlọ́run dẹ̀ wọ́n dẹ̀ bá wa kú látọ̀ òun lọ́dọ̀ Ọlọ́run àti òun lọ́dọ̀ ènìyàn náà ni wọ́n ní àwọn èèyàn tó support tó tẹ̀lé wọn tó yẹ kó pọ̀. Tọ́ bá sọ tí gbogbo congregation yẹn bá fọ́ọ̀lù dẹ̀ ní ibi easier for us. Bẹ́ẹ̀ tó báyẹn tó gbóhùn sókè sọ́dọ̀ Ọlọ́run náà Ọlọ́run máa tún gbọ́ àdúrà wa bẹ́ẹ̀ka tó Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká wọ́n rẹ̀wẹ̀sì ìbí náà ó ń fún mi concern gan-an gidi. Ẹ ṣeun gan bàbá mi. Jẹ́ ká continue láti máa gbàdúrà sọ́lọ́run ní little way wa pé kọ́lọ́run ṣí wọn lójú káwọn náà rí. Torí tó bá rí gbogbo nǹkan tá à ń rí mo dá ọ̀jẹ̀ pé á mú ìròpọ̀ kan wọn lè tún bẹ̀rẹ̀ tó wá ẹjẹ àkókò sí fún mi ẹjẹ ń da yín dúró bẹ́ẹ̀ ẹ ṣeun gan sa tó torí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ bá wa ṣíẹ̀ ẹ dẹ̀ bá wa like program yẹn bá wa ṣíẹ̀ sórí gbogbo platform àwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn pásítọ̀ wa àwọn wòlíì wa àwọn gbogbo àwọn aṣojú nínú ohun ẹ̀mí àwọn ni ọ̀rọ̀ wa ọ̀rọ̀ mi ló lọ bá lè ní torí nǹkan tó ń ṣẹlẹ̀ fún àǹfààní àwọn tí wọn ti ìwọ ẹjẹ́ ká tún wo. Bàbá mi tó bá yẹ dùkì wá jẹ ó pàdé àwọn tí wọn kidnap lọ pé lọ. Kí ló gbọ́ yìí ẹ? Bọ́lá hàn olúyẹ. Ìlọrin kan wá wá fún yàn kankan tẹ́tẹ́ mílíọ̀n kankan kìíní ìṣẹlẹ̀ ló ọ̀kẹ́ gbogbo Yorùbá báyìí ni ṣàtìríṣẹ́ tá à ń ṣe báyìí gbogbo lé báyìí iṣẹ́ inú là ń ṣiṣẹ́ gbangba èyí 3 oṣù kọkànlá èyí ni Wednesday àbí èyí Wednesday ìyàwó olùṣọ́rè ọ̀nà ti ẹ má sá ọ̀nà ti gbólùsọ lọ kò ní pẹ́ ń sá ìyàwó olùṣọ́rè ọ̀nà ti gbólùsọ lọ ṣe ń gbọ́ gbólù. Ẹ jẹ́ kí n da dúró ń bẹ̀ ẹ́ wọ́n náà ti gbé olùṣọ́ lọ ìyẹn mi pé the pastor in charge ní ilé ìjọsìn yẹn wọ́n ti àwọn kidnapper ti gbé lọ ẹ́. Ẹ̀yin tẹ̀ ń sọ wípé ìgbòho báwo ná ṣe máa gbé gbòho báwo ni wọ́n ṣe wọlé ìgbòho ṣé kò dọ́fẹ́ ni kò ṣe kinní kan ó yẹ kẹ́mi náà kò mi this is not a mockery of this I am a child of God too. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run lèmi náà kì í ṣe pé a fi ń kẹ́gàn àbí anything ṣó yẹ kírun nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ ariwo tá à ń pa náà ni wípé lúrú ti dàpọ̀ mọ́ ṣàpà tẹ́nítẹ́ní tàkísà ní tààtàn gbogbo ẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kinní yẹn ń kanlẹ̀kùn bọ́ lọ́dọ̀ yín jet yín ò lè save fún yín your jet won't be able to save you tango pé pastor adé farasin wọn ti sọ nínú ọrọ yẹn pé káwọn èèyàn máa ṣe plan b ẹjọ how many of you can afford the plan b kí ni plan b ti pastor yẹn gangan sọ plan b láti sá kúrò ní country how many of gbogbo members yẹn ló jẹ ń kánú àbí how many people ló ní owó tó máa fi united states gan-an tiẹ̀ mí rò pé wọ́n ń gbèyàn kan gan wọlé mọ́ báyìí kò wá tán ibo lè fẹ́ sá sí nígbà tí àjálù yẹn tó bá dé nígbà tí negligence yín àìbìkítà àbí wa selfishness nígbà tí repercussion ẹ̀ bá máa dé níbo lẹ máa sá sí bí ẹ̀yin bá sá gbogbo ẹ̀yin ọmọ ọ̀jọ́ tá à ń pariwo fún tá a ní kẹ́ ẹ má dìbò torí pé ọmọ ọ̀jọ́ náà tí wọ́n bá ti rí ọmọ ọ̀jọ́ míì kò ní mind rẹ̀ kò ní ohun gangan
ko ni personal relationship omo ijo mi so pe gbogbo omo ijo ko ti ni encounter personal encounter pelu eni to nsin gangan. My pastor said wa ri elomi to ba ma quote baba. My pastor said, my father and the Lord said, my papa said, it's good to quote your father in the Lord, it's good to quote baba. I do it too. But nigba ti mo ba ma quote baba ma emi ga te ti examine ma to ti wa otito ati ododo to wa nbe ma gbe si egbe oro Olorun ni kini oro Olorun so nbe lo ti so Oluwa fara mo mi. It's not everything. My father, my papa, what is the Lord, your heavenly father, your creator? What is he telling you? She won't go to law by letter, only or country ye, or Nigeria ye, Boshe Jagger, Ibolon law. Iran lampe, Iran re, on fair palm. A ye woolly, and ye afa, a ye mammu, Iran ye, Iran car, oh, jire. I won't call day, once a week pay. Let all Latin kneel, and yet baby tear let that die, you see. Key shitting it. And you want so we pay? A shag, the cajo mad baby, a jaw on my Israeli. Ning that alone funny, to funny order. You shall lose off one we pay. Kim one lay and watch. I want you to one eleven gold, only come on lemon. I won't be too bad. I can't let one ask you, fish, say, and we lay, and my bamboja, and my doju jack, and we lay, and my shake about, and we lay egg by lady, and we lay, my bamboja. Which instruction are we receiving? Esoro, daddy, only to one day you, mean we lay, Jossin. A man of Petori pay lay, Jossin, ya, go more carry. A bitory and one low money, more she fence me, more she security me, woe unto any man who depend on man. Who put his trust in man? Only some trust in chariots, some in horses. Ṣugbọn kilo sele si won? Won ṣubu pe igbe ina ni tori pe won ti gbekele owo won. Won gbekele keke teyin na ba gbe nkan te nka lojojumo ni. E gbekele jet, e gbekele security, e gbekele gbogbo buildings e mo ka ri pe in this beautiful place, this beautiful land. Ko le wole. Ko le wole mo wi pe won fe exonerate gbogbo iran ti o ba ti je ti Fulani won fe exonerate mo to mo do te tin pariwo ISIS mo gba ton tin pariwo OIC mo ran ti orin ton ma ko laye ngba ta kere ni CAC ngba yan ni OIC ko le ko mi ni ye lo mu meni ti kini OIC kini OIC Se igba awon orilede ti won so di elesin kan se bi bawo ni won se bere modun ti won tin bere awon ti won kidnap awon eyan yi ero pe won sese bere plan ni won sese bere plan awalawa nsun awalawa ntura sile awalawa obikita tori pe a je onimo tara eni nikan iwo mo ojo ti wo na sakiri to se se kini kan na ti to nse abikita se duro se yara baba oyedepo lo nsun si yara baba adeboye lo ma sun si inu ibi ti won ton guide ton fi gbogbo fence yara baba to ni pon wall yen se ibe ni won gbe ko se egbe gutter ni le ti e. Why are the men of God not speaking to the power? Not speaking to the government of Nigeria. Kilo de kilo fa. Ti won le ba ijoba soro. Olorun de ti fun yin ni ohun, o fun yin ni agbara, o fun yin ni ipo, ṣugbọn nse ni nse ni eyin ati mamoni le jo rub hand together. E jo fi egbelugbe, e jo fi kiluku. Ṣoku pa ti mole a ma sepo. To ba je pe to to e wa ni pa imole. Kini eleda gbele yin lowo kini Olorun Olodumare to fi omo bibi re kan soso fun wa ki lo gbele yin lowo gangan ki se fun irapada aye ni ko se lati tojo awon opo o leni tan le kesi mo bayi awon opo won mo ni tan le tolo mo bayi awon alaini ko se ni tan sunkun mo Olorun fi n se asoju se le tun je kan ma da mo Olorun gan Olorun o de ti fi gbogbo ti won nilo le yin lowo gbogbo nkan ti won nilo ti opo nilo ta mo align ni baba awon the oppressed the helpless
the those who have been facing injustice gbogbo nkan ti won nilo lati mu ki aye won gba ituma ni eleda ti yonda fun eyin eyin iranse olorun eyin baba eyin mama yi eni to ba ri yin te ba ran se legbe kan wa ni ah won de ma se pe kini kini kon kon be e de n claim pe n te ni lowo o to san gbese orilede Nigeria. Then why is Nigeria like this? That means it pe awa gangan ni yonu orilede awon iranse olorun ni yonu orilede bi awa iranse olorun ba duro ni ipo ti olorun pe wa o di dandan ki ijoba ilu be ba di awon western world ta n tele ta n gbon tele yi on ti awon ijo se fun community lo nlo yi ijo ile ijosin ti won se ni community ki se kekere on ti mo ti witness ni ti mo ti examine ti mo ti observe ti mo ti research ni on ti most people who are in who lives in abroad one more nkan ti papa julo even awon ti won kin se ton che ti wa nti wa to ba de orilede yi to fe da ijo sile iwo na awo pattern ti won fi se ijo ni bi bayi e ni food pantry awa e we fi arisi gbogbo nkan be yen lo wa kaakiri ile ijo sin ti e se awon omo ijo egan se won ti je nyo tan ogo yi si wa nibe won fe pa iran without escape from the coming ruin, you men of God, who refuse to speak the truth to the power, who refuse to say the evil, to expose the evil being done in this government, without escape from the coming ruin. Shawana mabo. Ijo kan lo sele si yen o. E ma ro pe ijo torojo ijo kekere ni o. Won ti attack Winners Chapel ni Kaduna. Won ti attack Redeem. Won ti attack every nook and cranny. Won ti gbe oba. Won ti gbe ijoye. Won ti gbe senator. Nigba ti gigigi ki wa ni gigbe ma se ti gigi tutu ba nwo kini gigbe ba se. Igi tutu te ma wa ma wo bayi. Tori pe kini owo ninu kidnapping e gbo ninu awon videos ta show ni in the past. Won ninu kidnapping la won ti won ni ise awon ti che won ta wara mo won ta kunu mo awon Fulani o ta kunu mo awon bororo o ta wara mo won ni opon ti sun pe oko won ise kidnapping ni won se ki se kidnapping na wa fun kidnapping ko ni awon iran bororo wa fun exoneration ni won fe gba ile ni won fe pa iran e won ton e ro pe election tori election e ro pe election ni won se gbogbo ton se se ti mo aduru won ni ofa 100 buses ni won ru wo Anambra bayi 100 buses fun kini lori kini Ibo State kan soso won ru 100 buses wonu be a ma so Yoruba ma so koni kole dodo wa kiyin o le sele nile wa agbon aloye sure unless we wake up to the reality ta ni bayi ka di otito yen mu what is staring in our face ton wo wa loju koroju bayi ka face antara wa je ni o tele tele no pariwo Maduguri e kini kan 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 be yen sugbon ko se Maduguri mo ko se Sambisa mo ko se Borno State mo sin ni ile Yoruba won gbe oluso won rape omo meta won disfaji awon omo olomo awon omo kekere e woru trauma tan ma go through won wa fi aso aso ibi ti blood yen to ti stain awon omo olomo se ko ye ki yen ka awon oluso mi lara kan fon si ta kan fon si oji street kan march won out pe no this must stop in this country ani soro na tori ko kin se ngba ti o kin se one of your pastor ko se one of your pastors eyin general overseer ti o ba ti kan ijo ti yin ko kan anybody ni ko kan anybody sugbon ele to nbo yi gbogbo eyan lo ma kan gbogbo eyan lo ma kan lele to nbo yi gbogbo eyan lo ma kan gbogbo ele te n bara yin se eyin ijo si ijo yen lagbajo o ba ta me do se deeper life o ba redeem se ngba ti gbogbo e ba de redeem oni da si esi mo general fashe oni mo oni mo wi pe assistant kan ni enikan wa nbe kan tori pe kini
ogun iran la so yi ogun general a gbadura ogun sugbon ise ti eleda pe maybe paraventure this is the reason this time iru akoko bayi ni olorun se gbe yin lo ti se seto yin sile lati je awon to ma preserve iran yin sugbon se e wa setan lati preserve iran wa eyin iran se olorun se setan lati preserve iran yin owo te ma niyan koda be ba lo tan te nitori omo omo yin ni ta lo so fun yin pe omo yin lo ma inherit owo yen you can only live in the moment tori eyin ko le ni ola nobody owns tomorrow live in the moment to ba je pa ro bi bibeli se so fun wa pe live in the moment to ba de ba oju wa nisin ka face e ka yo kuro mu oju wa e to ba de ba eti ka face eti ka yo kuro mu eti wa in to de ba iran yin bayi e tete dide si koran eyin to orojo o ni asiwere n ko orojo ko mo eni ti yo na asiwere emi o pe yin baba lasiwere o sugbe eni keni to ko orojo eni keni to ko orojo o ni asiwere ni bibele lo so be oro olorun temi ati nka lo so be pe asiwere lo nko oro ojo ti o meni ti o na se wa ri gba mi wa to je wi pe eleda I ma ku se o na re ni kan ko mo a wa maridi ni o pa ise ijile mo ogun e wo ona olorun e mo e le ma ro pe nse enna owo yen bo se togan ko olorun ma so pe se nti mo na yin se bo se to ati bo se yele se lo owo ti eleda fun yin gbogbo oro yen ipo yen agbara yen ohun to fun yin yen se bo se bo se fe ke lo se n bi pe bo se fe ke lo le se n lo a bi yin lere Mordecai is telling you the Esther the priest eyin iranse olorun ni mo fi we Esther ni ipo Esther bayi don't think you will escape from the ruin the book of Esther chapter 4 don't think you will escape even at your comfort zone te duro si yen e ma ro wi pe koni de bayin be e ma ro wi pe afin te wa palace te wa koni de bayin be eyin imam eyin afa eleki ise oro esin eleki ise oro pe won ni ke wa bo orisa kan eh gbogbo alumori tan fin ko tan mo pe ah won fe ma sin orisa ni oduduwa nation ni won fe ma se kini kan ta le ani ni orisa won ni ni ka ma sin esin yin oni kaluku ni freedom to worship freedom to live a life as human on lanso human gege bi ise wa asa wa eto omo lu abi omo eniyan te ba de so wi pe e ma kawo gbera e ni soro ise iranse o ju pepe lo o ise iranse ju pepe lo o ise iranse ju ka ma di microphone mu lo o ise iranse ju ka di ka to agbo sile lo o ise asoju olorun o poju emi o gbadura a ni kuna o eyin baba edide o baba adeboye edide o baba wa adeboye edide o e ti dakeju o ta ba ri bi kankan to je pe boya o ku die ka to ni e ba wa se atunse nibe baba oyedepo e ma wo e ma boss ninu pe there is nothing that will happen to your people things are happening to your people already it's not about winner's chapel now it is not about winner's chapel it is about your race iran ti olorun to da yin to pe yin o no fe exonerate just like the Jews o ni won fe parun yi edide celestial church of Christ cherubim and seraphim ti gbogbo yin ba so po e ma child e jade sita ki gbogbo awon iranse olorun unite gbo arin won nu ogun arin won oto won le para won ni won se competition ni competition ijo wo lo da ju ijo wo lo ma gbori ju ijo wo lo ma find ju ta lo ni crowd ju ijoba orun lere oni gbagbo aye asan vanity upon vanity gbogbo tedi gbogbo te nja fun yin te nle para yin epo ta ni first adina ta lo kokon dajo sile nbi a ijo yen sese de ni bawo na se a start di wa ah ewu
ewu ọrun apaade e dide si ohun ti eleda pe yin si otito e so otito fun ijoba e so otito fun awon alase e so otito fun awon ti a gbe si ipo lati se ori ni ilu e se otito fun awon omo ijo e so otito ninu ile ni odede ni ona ni irin ajo e je ki otito ko je o ti o ja atona fun yin ta ni otito eleda ni otito ko si nkan mi to ye ka otito na ni pe iran kan wa ti a npe ni iran yoruba bi gbogbo aba da duro ti bo da duro ti gbogbo won da duro we will si cohabit everybody a ma gbe a gbe di ara wa gbogbo kan everybody exercise or exhibit gbogbo potentials won ewo ni kawon kan ma duyan bi eni du eran ewo ni kan ma wole toyan kan ma gini gbe kan ma ba ni fi pa ba ni sun sebi one woman of God ni redeem kan na kidnap to ni kan ma sare kiri kan ma bo won wowo ani kini yen kanlekun on kanlekun bo die die ah on bo ni on bo on bo e ti mo bi to ma ja si ni sugbon mo so wi pe to ba ja lule tan ko se ni to ma escape te ba gba kini yen ja lule ni ile yin ko ja si ile karo jire o ma ma se ni laanu gidi gan sugbon au bere emi awon eyan lowo yin ibi ni ma danu duro fun lone without escape you man of God you general overseer you priest you imam afa the alages the kings the nobles you dignitaries mo tun bo so ni gbogbo eyin te je onisowo ti eleda ti gba fun ile karo ojire gbogbo eyin olowo onise gbogbo eyin business tycoons te fowo leran te wo pe tori e ti gba project e ti gba contract e ti ni ile ise e ri bi ile ise se e ri building to wo lule ah ti ri nkan kan bawo ni building se ma wo lule ani joba yen ko le work afi ka tun se afi ki onikaluku to your tent o yoruba people o karo ojire to your tent o Israel ki onikaluku ko di ile mu without escape from the coming ruin orile demi aduro tori iya ye ti poju odudu wa republic aduro ominira ade gbogbo eyin eyan te darapo mo mi mo kiyin e seun e kaabo ani awon pastor ti ta otito won Proverbs 3:23 e seun mama mi Florence e be ni won ti ta otito be eyan ba ti ta otito ko si nti o le se ko ba ti ta ere okan e bayi ko si nti o le se ere okan na ni won ti ta ko si beru eleda mo e gbogbo eyin te darapo mo mi mo kiyin patapata e si ba wa share eyin te tun ma wo program yi e ba wa share fun awon baba wa ninu oluwa awon baba mi ninu oluwa awon iya mi ninu oluwa iya wa esteri ajayi e dake e njo e ngbadun o mo mo wi pe nsise awon eyan wa pe a ma se ise takunba sugbon iran ti a pe yin fun parun lo iran ti a pe yin fun parun lo en lo conferences en ba won joye e ti e tun so pe yin ni first kini to kokko wo United Nations ti won gba ni United Nations ere kini fun eniyan to jere gbogbo aye to so emi re nu nigba ti ran yin ba parun ere kini fun yin o ibo le ma trace ara yin sina elomi ati e so wi pe bo to n ba ti lo jobo orun ko si to kan kini kan jobo orun lo nle budu busugbo wa ninu aye o wa nu aye o de so ede kan lenu o de n pe ni ede ede yoruba karo ojire o de le trace pe omo le lagbaja ni e le trace pe omo adugbo bi ti mo ti wa lele won wa ni won fe pa gbogbo erun mo yin it will be an insane person lati so wi pe ohun o ke ohun o bikita a careless person will say ohun o bikita nipa iran e lo bi awon ti won ti ko niran ti won le trace won wa la america ti won le trace iran won genealogy won won ti le trace e mo o ma gba ma america eh american americana dudu ni americana sugbon se ba won ko la pade ni rally
won lawo funfun bi titi wa won de chase e lo si oyo empire lati kuba eyin ni kiran parun without escape eyin mama wa e ba wa lo ohun yin e lo ipo ati agbara ti olorun fun yin lati je ki ran gege bi esteri ti e nje lati je ki ran yin ko bo ninu ewu yi ninu ajaka to fe jalule ni ile yoruba ni ile karo ojire e lo ohun yin e dide bi esteri ayaba ko beru emi re awo so wo pe ke lo ku sugbon dide ka ma ba pa iran re run ti se ranju ki la ma royin titi yin na the largest building in the world but the generation o wa destroy won mo iran asiko ti e na pa iran won run ya mi temi lade e kabo ki la ma ko sile fun yin nigba ti Esther won ni o ni o je kan pa awon ju run o dide sugbon nigba ti wa ni o ko largest church building sugbon ni asiko e na ni gbogbo iran parun se nkan to ma dun niyan bi gbogbo eyan ba ti parun tan awon wo le fe wa su fun awon wo le fe change awon wo le fe ma se sin le lori mo nigba to gun ba sele ti gbogbo e ba abe ro pa awon ton ko bon wole ton ko amo tank shamo tank en shamo fi fight gbogbo aram ni Boko Haram kan na fe fight ton ba ma fight Nigeria le pa Boko Haram run ton ba fe se treat fuck up insurgency nkan ti won le handle ni awata help Syria lohun ton ti ba Cameroon gbogbo awon jagun jagun orile ede Nigeria won ma ran won lo gbeja won African country mi ni awa wa ni awon kini kan wa terrorize lati Mali lati Futaja lohun lati Somalia lati gbogbo e lati Niger ti mo wi pe jo lowo nu ti mo pe yen oni bo se je ti mo pe agenda wa awa ni pe ki gbogbo wa soji pe agenda leleyi on kwa mo tank wole won ko kabutu kano wole an worun orile ede mi aduro baba Adeboye ohun ti olorun fi fun yin lasiko yi anilo e fun iran yin baba Kumoye a nilo yin fun iran yin e je Elijah fun wa lasiko yi e je John the Baptist fun wa lasiko yi eyin gbogbo eyin iranse olorun samade yemi koni si motivational speeches mo koni si teaching seminars mo nigba ti kini ba jalule de o ko ma ni si gbogbo yen mo a lo fun conference a lo fun workers meeting kini kan koni si yen mo to ba ti jalule e ri corona eri bi corona se corona o gbe kokoro senu gbogbo ile ijosin o wa ku okan wa ati olorun wa lasiko corona yen o ku wa ati eleda e won to ti fi okan re sin o ku wa ati eleda e awa ti mo to leju corona lo ti won plan ele leju corona awon gan na npe ni corosi corona awon iran bororo ti won fe pa iran wa run corosi corona to koroju corona lo without escape from this coming week maduro danu duro nbi ile ni e se gan gbogbo eyin te darapo mo mi ejo eyin te ba ti subscribe lori YouTube channel Omoba Alana ara won nkan te fi le so wipe e nti wa leyin pe ajo wa papo e lo ba wa subscribe sibe Oduduwa TV Radio e subscribe sibe Lady Best gbogbo awon agitators ti won jade ti won teri ti won ja takun takun I mean self determination advocates ema ba wa ti won leyin oun na lo ma ru won ninu soke lati so wipe e je ka ma tesi waju gbogbo wa lagbara Eledumare a sese fun wa che Sunday Adeyemi Igbo ibi kibi te ba wa anu Olorun ori ofe Olorun a duro ti yin layo atalafia oun le ma jade si wa lagbara se Eledumare a ni fi emi yin se e je ka ma dupe e je ka tun ma gbadura fun won and we are praying for Nnamdi Maze Nnamdi Kanu, all freedom Sowore gbogbo won beyen. Yes, if you are fighting for freedom, you will not discriminate. A freedom fighter does not discriminate. A freedom fighter represents freedom. Nothing but freedom. A freedom fighter will always remain on that one cause, freedom for anyone oppressed. Are you a true freedom fighter?
Are you a true freedom advocate? Do you truly represent self-determination? Eto pade mi nigba ti a ma wa mi o gbagbe o mo se nbo lori the jagabans of self-determination. Tabawari eniti o ti so sugbon I'm still going to treat it. The jagabans of self-determination. Won wa ninu ilana awon jagaban ilana won wa ninu directorate won wa ninu egbe kokan sugbon la se lodumare ati jagaban o ati o jagaban o ti self-determination wa yi o aseyori la ma fi gbogbo e se ominira yoruba ko ni duro asese adete wa lowo la se lodumare e seun e je ka gbo orin orilede wa ka fi se ilo fun titi toni orin orilede yoruba e ma binu orin kini la ma gbo awon elekiti loni oni ki yoruba ko ronu yoruba ronu on la ma fi se lo loni yo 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 ama yoruba ronu idabo yo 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 yoruba ronu o ama la juri asile un talu boko yo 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 yoruba ronu. Yo yo yo, ama Yoruba ronu. Ero ifula ni pa won a mo tun o nge amura. Ama la juri atile un talu gbo. Daran daran kide daran daran pa ikari oko. E mo ja yoko yodo ya ko roko bi. Imo ja mura tero ora ria pa o ingo ba ti wi yo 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 ama yoruba ronu ayin ni ko lo ba ti ko miran mi e je wo ni ba ninu ba ko kete ba ti lekun ojo e je wo ran be re olukumi e ka re yo. Yo yo yo, ama Yoruba ronu. Irukula ni pa emo ja yoko yodo ya ku roko bi. Isariki Fulani Bagoro for Sunday, Europe. Sunday to work for Poki. Fulani, the little Nuba, Nuba, like Yamaro, almost on Dow Germany. In my video. Yo yo yo, ama Yoruba ronu. Eri le oni jala shopi ku boko ale ni je. Ero ke ro pa le yan din ko ba ta yin sote. E ba ku ta ku ni lode ba be ni ninu le yi. Ai kare yo. Yo yo yo, ama Yoruba ronu.